mi àvèrè ọmọ olówó odò ọmọ ajíbọ̀sìn ńlẹ̀ mi ṣe mo ti bá wọn náà ara mo ti bá wọn náà òrò mo ti bá wọn náà lẹ̀ Yorùbá mo wá fẹ́ bá wọn náà lẹ̀ Ìgbò nítorí ta ni mo ti fẹ́ bá wọn délẹ̀ Ìgbò torí pa Festus Ajùwà ọkọ Margaret Ajùwà tí ń sọjọ́ ọ̀bì òní ọmọ Ukwani ní Delta State ẹ̀kọ́ ọdún àwọn ọmọ yín Genesis àti Arya Ajùwà náà rán mi wá wọ́n ní wọ́n bá wọn kí bàbá tó bí bàbá àwọn pa Festus Ajùwà kó ọdún wọ́n ní 70 years on earth no be play na God dey keep you for them God wey dey keep you for them òwá ní fìyín pa wọ́n lẹ́kún ẹgbó ẹ̀tọ́ ẹ̀fẹ̀rìgì ìjòbí lázẹ̀lẹ̀dù òun mẹ́rin your children say make I dey greet you from Fọláṣadé mama twins aya Gideon to Káyọ̀dé baba Genesis and Harry ọkọ Tèmítọ́pẹ́ to Modúpẹ́ mama Adéẹ̀kọ́ and Darasimi aya Sam to Olúwaṣe ọkọ Olúwaṣeyì to Olúwapọ̀ they say make I tell you say you go live long and continue to reap the fruit of your all labour Genesis àti Arya Ajùwà ní ń bá yín délé àwọn bàbá àtòbí yín ẹ̀yin lọ́mọ Ukwani ní Delta State Ukwani wey originated from both Benin and Igbo origin you know say na Ukwani and Enu and Ika wey make up the west of River Niger that is why they call you Anioma which means the good land George wrappers where you dey tie around the always with native shirts with beads with cap and a pair of shoe na in they make you be like king among the rest Ukwani people are royalties when it comes to food say na ofe ikele you want chop ni abi ifo ofe ilolo abi oto and many more like that Ukwani people with good hearts Haje happy birthday to you sir igba ọdún ọdún kan ni lókè èpè your children say make I dey greet you well Pa Festus Ajùwà lover of Christ a very good still worshipper and elder in Redeemed Christian Church of God may God Almighty reward you and bless you of fruits may you not miss the kingdom of God may you keep witnessing the good of your children and grandchildren more years on earth with good years grandpa happy birthday oh igbo kwenu igbo kwenu igbo kwenu tí wọ́n bá wá ń bèrè lọ́wọ́ yín pé ta ní kí yín ẹ mọ̀ ń bá ń wí fún wọn pé mi ọmọ olówó òdúró ni èmi ọmọ Òwu lakọ́dá Òwu ló kọ́kọ́ gbàdé o bẹ́ẹ̀ dé fẹ́ ẹ bèrè tán.